Àlọ́ o. Àlọ́ wa dá fìrìgbàgbò. Ó dá lórí ìjàpá àti àkùkọ. Ní ìgbà láíláí, ìjàpá àti àkùkọ jọ ń ṣe ọ̀rẹ́ pọ̀. Ọ̀rẹ́ yìí wọ̀ gan-an ni. Tinútinú ni àkùkọ fi ń bá ìjàpá lò, ṣùgbọ́n ọ̀rẹ́ ojú ni ìjàpá ń bá àkùkọ ṣe. Ohun tí ń wá ní ọ̀nà àti pa àkùkọ jẹ. Kòkòrò ni oúnjẹ àkùkọ. Tó bá sì rí yangan tàbí ìrẹsì láàtàn, àkùkọ á fẹsẹ̀ tán á yọ ọ́ jẹ. Ìjàpá rèé kò ní iṣẹ́ gidi lọ́wọ́, kò ju olè, kò ju àfọwọ́rá ló ń ṣe jẹun kiri. Inú wa ń bí ìjàpá pé àkùkọ kàn sóríire sà ní orí àtàn. Ilé onílé, ibi gbogbo tó bá rìn sí ló ti ń pàdé oúnjẹ. Òun ìjàpá kò sì ń rí oúnjẹ jẹ, àfi iṣẹ́ àṣekára kóun jí nǹkan oníǹkan. Èpè ni wọ́n ń ṣe fún un. Ó pinnu pé dandan ni àfi kóun pa àkùkọ jẹ ló tọ́. Nígbà tó di ijọ́ kan, ó pe àkùkọ. Ó ní, àkùkọ, ó tilẹ̀ yọlẹ́ jù, o ò lè jà. Àwọn kòkòrò kéékèèké ló lágbára lórí rẹ̀, o ò lè bá ẹgbẹ́ rẹ̀ jà. Àkùkọ ní, ọ̀wú ìjàpá, ó tilẹ̀ kọ́yàn mi kéré o. Mú ẹgbẹ́ mi sóde kí o sì wá wò bóyá màá sá fún un. Ìjàpá ní, kò burú, a ó ṣe ìdíje ni. Àkùkọ tèmi ni yóò bá ọ jà, yóò sì ṣẹ́gun. Ṣùgbọ́n kó má bàa sí àríyànjiyàn, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ọba kí ẹsẹ̀ gbogbo ìlú pé fún ìdíje náà. Àkùkọ gbà, wọ́n gbéra ó dilé ọba. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n rò ó fún ọba, wọ́n sì ní ọjọ́ 7. Kí ọjọ́ náà tó pé, ìjàpá ti lọ wá dígí ńlá kan. Ó fi eérú nu ojú rẹ̀, ó mọ́ gaara, ó fi sí ìpamọ́. Ó ti lọ sọ fún gbogbo ìlú pé òun ní àkùkọ kan tí yóò bá àkùkọ ọ̀rẹ́ òun díje, kí olúkúlùkù wá wo ìran. Nígbà tí ọjọ́ kò, gbogbo ìlú pé ọba wà níbẹ̀. Àwọn ìjòyè tólówó ti tálíkà ló wá wo ìdíje yìí. Nígbà tí àkókò tó, ìjàpá ti lọ gbé dígí rẹ̀ tì sí ara igi kan. Ó ní òfin ìdíje náà ni pé bí ìjà bá ti bẹ̀rẹ̀, àkùkọ tòun kì í sinmi yo, kò sì sí ẹni tí ó gbọdọ̀ sá o. Àkùkọ ní òun gbà. Ìjàpá bá nawọ́ síbi dígí, ó ní àkùkọ tòun ló wà lọ́hùn-ún o. Bí àkùkọ ti ń lọ tìbínú tí ó na ìyẹ́ gàrà báyìí, tó ní kí òun wò bóyá àkùkọ ìjàpá wà níbẹ̀, ló bá rí ara rẹ̀ nínú dígí. Ó náà yẹ àkùkọ inú dígí náà ṣe bẹ́ẹ̀ ló bá pakuru sí i, ló gbé ẹnu lé dígí pa. Ní àkùkọ tọ̀hún náà gbé ẹnu lé dígí. Ní àkùkọ bá ní, irú èwo ló ṣubú tẹ òun yìí? Ló bá bẹ̀rẹ̀ sí ń sá dígí pápápápá ní ìrètí pé àkùkọ ìjàpá lòun bá jà. Ó sá dígí títí ó rẹ̀, ó sáré pé àkùkọ ìjàpá kò sá. Òfin sì ni pé ẹnikẹ́ni ò gbọdọ̀ sá tí ìjà bá ti bẹ̀rẹ̀. Gbogbo ènìyàn ń pariwo pé ta ni àkùkọ yìí ń bá jà? Àkùkọ yìí má gọ̀. Àkùkọ ń gbọ́ ariwo, ó ṣe bí wọ́n yin òun ni, ló tún múra kúrúkú, ló ń sá dígí pàpàpàpà. Ní ìjàpá ń sọ pé wọ́n sọ fún ọ, ọ̀lẹ nínú. Àwọn kòkòrò kéékèèké ló lágbára àti bájà. Ó rí ẹgbẹ́ rẹ̀ náà, wàyí bájà. Àkùkọ fi ẹnu sá dígí títí ó rẹ̀, ó ṣubú lulẹ̀, ó kú. Báyìí ni ìjàpá fi owó jíjẹ pa àkùkọ ọ̀rẹ́ rẹ̀ dànù. Kí Ọlọ́run gbà wá lọ́wọ́ ọ̀rẹ́ afojúfẹ́ni má fọkànfẹ́ni. Àṣẹ o. Ìdí àlọ́ mi rèé gbangba làkà. Ìdí àlọ́ mi rèé gbangba làkà. Bí mo bá purọ́ kí agogo ẹnu mi má rò, bí n bá purọ́ kí agogo ẹnu mi rò lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ̀kọ́ wo ni ẹ̀yin rí kọ́ nínú ìtàn Ìjàpá yìí? Ẹ̀kọ́ tí èmi rí kọ́ lára ìtàn Ìjàpá yìí ni ká ṣọ́ra fún ọ̀rẹ́ àfojúfẹ́ni má fọkànfẹ́ni o.